ẹ̀yin ọmọ Ọ̀fà mo fẹ́ bá yín délé àwọn bàbá ẹ̀yin ìyẹ̀rọ kí wọ́n mọ lọ fámọ́jọ́ ọmọ Abisu jókòó jàkadì lóró ó tó fà ọ̀hún jàkàn tí wọ́n mi dá lọ́fà nílé Ọlálọ́mí o ìjà ń sojú ebè lọ́fà ó sojú porónú oko ó sojú lakọ̀ọ̀rùn oko èrè nílọ́fà kalẹ̀ ò bàrà ní láìmí kánú oko Ọ̀fà ní lakọ̀ọ̀rùn oko ń bá sódò olóko ń bára wọn lé Ọlálọ́mí ẹ̀yin lọmọ gúnugún orí mọ́ dáṣà kẹ́ẹ̀rírí ẹ̀yin làkàlà tí wọ́n rí mọ́ dáṣà kẹ́ẹ̀mbẹ̀kú Ọlálọ́mí mo rí mọ́ dáṣà làmí lápá ìyẹ̀rọ kì í mo rí mọ́ dáṣà làmí lọ́bẹ̀ ẹ̀ sì rọ́ra làmí bẹ́ẹ̀ bá làmí ẹ dákun mama jẹ́ kí abẹ́ ó dilẹ̀ lápá mi ọmọ Abisu dára gbada Ọ̀kín Ọlọ́fà àbídí ọmẹni Ọ̀kín Ọlọ́fà ló lọ́fà Ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹngbẹlẹ kú lára yòókù ń wẹ ọmọ tí wọ́n ń lò lọ́lá tí wọ́n ń lò lógun àṣàìmọ̀ òró àṣàìmọ̀ òpé àṣàìmọ̀ òkín kí dorí àgbàkodò nílé Ọlálọ́mí ọmọ Abisu jókòó ọ̀kan ní kí n mẹ́wúrẹ́ wá ọ̀pọ̀ wọn lọ́rẹ̀ dòkun bẹ́ẹ̀ ni ò lè dòkun kò lè dòkun ọ̀kan ní kí n mágùntàn wá pọ̀ wọn lọ́rẹ̀ dọ̀sà bẹ́ẹ̀ ni ò lè dọ̀sà kò lè dọ̀sà ọ̀kan ní kí n mú màlúbọ̀ ọ̀bẹ wá pọ̀ wọn lọ́rẹ̀ dágún lọ́fà ní Ọlálọ́mí ọmọ àṣùbúyà kàtà èyí ọ̀pàpà òpómú mọ́jọ́ mi dì mú Ọlálọ́mí mo sọjọ́ ń lọ ọkùnrin kése ẹ̀yin dúró obìnrin kan àtàtà tó ń lẹ́wà àti òlẹ́jọ́nú ìyàwó kan rà bàǹdẹ̀ mo fẹ̀yìn rẹ̀ rálẹ̀ ń sàlẹ̀ Ọ̀fà bẹ́ẹ̀ ni mo fẹ̀yìn rẹ̀ rálẹ̀ ń sàlẹ̀ Ọ̀fà olóṣì Ọ̀fà kàtà Ọ̀fà ọmọ àlè Ọ̀fà náà ní fowó rẹ̀ mọ̀ táwọn ọmọ bíbí inú yín bí wọ́n bá lówó lọ́wọ́ ilé ni wọ́n fi kọ́ lọ jaburata